Amárùrọ̀ ní orúkọ tí a pè wọ́ ikú. Alárùrọ̀ ní orúkọ tí a pè wọ́ ẹ̀jẹ̀. Omi ara yín. Awo. Olúwawo ẹ̀wọ̀ mi. Mọ̀tẹ̀lẹ́ yín. Àgbẹ̀bọdé oríta àgbàǹsálá o. Tíbi ẹ̀bọ mi kanlẹ̀. Ẹ ti ní. Ẹ má ti bàrà jẹ́ o. Ẹ má padà gbọ́. Àkàlò orúkọ tí à ń pọ̀ sán. Ṣé rí kíní tẹ̀yìn lọ́wọ́ mi ohun tí bàbá mi fi ṣagbára rẹ o ìlú tí bàbá mi bá dojú rẹ̀ kọ wọn kò bájà tí ń kú tòun tó gbòòrò wọn kò bá gùtàn tí ń kú tòun ti bọ̀lọ̀ ẹpọlọ ẹnu ẹ̀ àgbọ̀n gbà lórí ẹni tó ṣẹ̀ èrò gè lẹ́yìn olè. ọ̀dà bó bá lágbára tó bọ̀ tí ń sọ látòrọ̀ irú àyàwó lọ wá ní gan tó fi rè gbé. wọn ní ata kóró wọnú àdó kan òní mọ́mọ́ ẹ̀wọ̀ bíi ti bàbá mi kọ́ bí bàbá mi ti ń jáwó ló ń já tèmi ọmọ ẹ̀ mọ́ bí bàbá mi ti ń wégbò ló ń wá tèmi ọmọ ẹ̀ mọ́ òun ni mo fi dà pátá tí ò ṣe dòrí sàn. yéèyé o. bẹ́ẹ̀ ni o mo ti dò ṣàkúnlẹ̀ bọ kẹ́yẹ máa bọ mí ni o. Ige Ige. bá mi. Kí ni mo wò lọ́wọ́ rẹ yìí. agbára yín ni. Ẹ̀fún bẹ́ẹ̀lì o tiẹ̀ tún lè lanu orí rẹ sọ pé agbára mi ni kí ló fi ń ṣe. mo fi ṣeré mo fi hàn àwọn ọ̀rẹ́ mi a fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. òpònú ayélujára ọmọ ege ọ̀ ń fi agbára bàbá rẹ kọ́ àwọn ọ̀rẹ́ rẹ lẹ́kọ̀ọ́ ikú ló fi hàn àwọn ọ̀rẹ́ rẹ yìí kí n sọ. bí mo ti wọ̀ yìí ojú tí mo dì í kí n tó là n ti bẹ lọ́wọ́ rẹ mú wọnú lé padà kọjá padà síbi tó ti mú wẹ́rẹ́wẹ́rẹ́ bí bẹ́ẹ̀ kọ́ ọkàn àbùkù. báàmì n ò lè délé padà ẹ fẹ́ dojú tì mí láàrin àwọn ọ̀rẹ́ mi. wọ́n dì ọ́ ni ta ni ó ta làwọn ọ̀rẹ́ rẹ tí mo fẹ́ dojú tì bí ó bá wá dì ọ́ mo jẹ́ kẹ́fọ́ dì ọ́ sí mi. sẹ́hun tí ọba yẹ kó ọmọdé fi ṣeré ìmọ̀ fi irú rẹ̀ ṣeré ni ọ̀ya agbára mi tí mo gbẹ́kẹ̀lé ọwọ́ àlọ́mú bí mo ti ń wọ̀ yìí má jẹ́ kí n sinú bí sí ọ torí inú bíbí wọn ò fẹ́ fi iṣẹ́ mi rán lórí ọ̀rọ̀ rẹ ẹ̀dọ̀ fùfú wọn ò fẹ́ bẹ̀ lọ́rẹ̀ orí adẹ́jọ́ àbí àpẹ̀lẹ́ ni mo fẹ́ fi bọ́ ṣe o
ọ̀yá mo ṣe wù ọ́ yìí wérewére lọ rè dá padà síbi tó ti mú. bá mi ń lè dá padà. mo ní o mú lọlé padà. bá mi ń lè mú padà. bàbá ẹ dákun ẹ jẹ̀bù rẹ. tani bá mi forí gbórí ìran bàbá tani bá mi forí gbórí alákàtí bá mi forí gbórí irú wọn ò lórí tani bá mi forí gbórí tani bá mi forí gbórí ọ̀pọ̀lọ́ tí ń bá mi forí gbórí ìran bàbá ńlá bàbá rẹ̀ ò nírù wọ́n ní tani bá mi forí gbórí tani bá mi forí gbórí igi ọmọ mi ò ń bá mi forí gbórí aláàmù tí ń bá mi forí gbórí ìdọ̀bálẹ̀ gbalasa ọ̀yà ilẹ̀. bá mi asátàrà àrìn tààrà ìgbín ò lábẹ́láka ìgbín kọlà méjì sẹ́yìn wọn ojú oró ní sọkọ mi òsì bàtà ní ṣaya odò ọjọ́ tí ojú oró bá kọ̀ tó bá lóun sọkọ mi mọ́ ń kọ́ bá mi rírù ní rù rírọ ní rọ ọjọ́ tí òsì bàtà bá kọ̀ tó bá lóun ṣaya odò mọ́ àjòwèrè lẹ̀ńlẹ̀ bá mi ẹ má jẹ̀yàn ìjòwèrè. ajédàgbò àrídàgbò òkùnrin tó ń tẹ̀lé ajédàgbò ilẹ̀ pẹ̀sẹ̀ olúfà o ajamọ́fà olúfà o ọ̀yà parada. ayé aláfà náà ti fà ní ọ̀yà náà fà. bàbá ẹ̀jẹ̀ á sí ẹ ní eré là ń sí ẹ̀dá tó máa bá. yọ̀ọ́mí. bàbá ẹ̀ sí ẹ ní ẹ̀dá kù eré là ń sí bàbá ẹ̀dá kù bàbá ṣàánú mi eré là ń sí mo fẹ́rẹ̀ jọ. ògbókùnkùn ti pa wá kákùkù náà lọ síbẹ̀ nípa àwọn alógun náà yóò kú tẹ̀ wá lọ́wọ́ ní àṣẹ. ṣe o kí ni mo ṣe kí lẹ́sẹ̀ mi ọ̀ràn wo ni mo dá kí ni mo rẹ̀ bákan wọ́n fi dórí akáyín tó dé gungun ọ̀ràn wo ni mo dá èmi ò mọ̀ ṣé a kì í lóyún ni mo lóyún àbí wọn a kì í bímọ ni mo fẹ́ bímọ ni Èdùmàrè ojú ẹ̀dá o. Àlejò ń bọ̀ mò ń bọ̀ lókè toyún toyún tẹ́wọ́ o oníbodè tẹ́wọ́ o àlejò ń bọ̀ o oníbodè tẹ́wọ́ o àlejò ń bọ̀ o. bí mo ṣe o. ẹ pé ṣoṣo lónìí ẹ ti rí ṣoṣo lónìí náà ni kò ní dọ̀là àṣà àti pa wípé. nítorí náà ni ọlọ́run pẹ̀lú ti gbé ga gidigidi ó sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ pé ní orúkọ Jésù Kristi ní kí gbogbo ogun kí ó máa wólẹ̀ àti àwọn tí ń bẹ ní ọ̀run àti àwọn tí ń bẹ ní ilẹ̀ àti àwọn ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀ àti pé kí gbogbo àwọn tí ó máa jẹ́wọ́ pé Jésù Kristi Olúwa ò bá òun ní orúkọ Jésù.
Gbélé náà tún ṣe. Níbi abádé náà dà. Èmi ò padà. Ó rere. Kí ló dé? Ẹ má ṣe báyìí fún wa. Àgbàtán là á gbọ́ lẹ́bàá bá dá sọ́fọ́lẹ̀ apá aláró ni. Ẹ sóore yìí láṣẹ pé. Látijọ́ táwọn èèyàn ti ń rorí òkè tá à ń lọ yìí. Èmi ò gbọ́ pé wọ́n pàdé láburú kan rí. Àwa yìí náà ni. A pàdé win lójú ọ̀nà. A pàdé òjò. Ètà tó pàdé yìí. Èmi láti pè. Ìwìn ni àbẹ̀yàn. Òkú ni àbáláyé. Èmi padà relé o. Ọ̀rẹ́ wa ìbẹ̀rẹ̀ iṣẹ́ oníṣẹ́ ọmọ pé wọn náà kúkú ló wá bá mi lé ó ní já máwọn èèyàn wa ẹ lọ sórí òkè kò bá má jà ṣe bẹ́ẹ̀ ibi ìgbà ṣòro là á mọ̀ rẹ́ ìgbà pọ́njú là á mẹ́ni ó fẹ́ ni ó bá jẹ́ àsìn wọn dórí òkè kádùn àtàwọn náà lè gbà á. Èmi ò ní bẹ́ẹ̀ kọ́ èmi mo léegun ilé bàbá mi ó jò bí ọba sì jò mọ́ ọ̀sálà gbà tí ó mú un sí. ọ̀rẹ́ mi sọ wá ń lọ ni ọ̀rẹ́ mi ẹ wo ẹjọ́ padà èmi ò mọ̀ ọmọ yín lọ. Ẹ mú wa lọ ojú ò ní tì kò ní burú ọmọ kéèyàn mọ́ ní tòótọ́ ẹni dààmú. Aya tèmi náà ń já ṣùgbọ́n mo kàn wó pé kí n ṣàánú yín náà ni torí mo nígbàgbọ́ pé tá a bá dórí òkè àdúrà yín ó gbà. kọ́lọ̀ ń ṣàánú mi kó mọ̀ jẹ́ ìṣòro èsì kóre mọ́ di bí mọ́ ń lọ́wọ́. Orí ò ní sóni ò ní dibi orí ò ní dibi ẹ̀sìn ìpàgbọ́tẹ ní ọ̀nà ẹni. ẹ dákun ìyá wa. Irú oorun wo nu? Irú oorun wo ló ń kún ọ? Má ṣe báyìí. Tí mo ti rí yìí ó tún kọjá òye mi. Bùrọ̀dá gbogbo ẹ̀ náà ẹ̀ pàtàn ni ìtàn rẹ̀ la fi pa ṣàánú mi lálọ́. Àṣìpa Ògún wo bá ń bí wọ́n ti róyún he láì ṣe bẹ́ẹ̀ ẹ wá fẹ́ sọ mí di dìdìrìn sínú ilé irọ́ lẹ pa o ibi ẹ bá ti róyún he mo fẹ́ gbọ́ bá ń bí wọ́n lẹ́ẹ̀kan pé ibo wọn ti róyún inú wọn he. ẹ dákun ẹ̀yin ọmọ mi bàbá yín pẹ̀ lóyún níbo ẹ ti róyún he gan. ẹ ṣe kí ni ẹ ṣe kí ni. hùn náà wí bá ń bí wọ́n lẹ́ẹ̀kejì o tá ń lóyún inú wọn o. ẹ sọ pé lóyún ikùn yín ló sì ga yìí tá ń lóyún inú yín. ẹ wo bàbá a lóyún bàbá ṣe jẹun tán bí kù wá sí máa yọnu. àti pé omi àmúbìnrin máa ń fà á. ṣé ẹ gbádùn báyìí ṣé mi lè mú sí ẹni àbí ìyá yín àsìpà bí ṣe ń bẹ̀rẹ̀ ìjà náà rèé o bí ṣe ń dìjà rèé o bí ṣe ń dìjà rèé o bá wá bí wọ́n ní ìgbà ìkẹyìn tá ń lóyún inú wọn n tí mo fẹ́ gbọ́ nù. ẹ gbọ́ ìyẹn ọmọ mi ẹ má ìyá létí lápá ọmọ ẹ sá gbọ́ nǹkan tí bàbá yín gbọ́ ṣé lóòótọ́ lẹ lóyún. bẹ́ẹ̀ni. ọ̀dà. kí wọ́n wá ń dà mí láàmú fún. bẹ́ẹ̀ bá wa lóyún tá wa ní oyún mọ́ yín. bàbá wa. bàbá yín èwo aṣọ̀run. èyí wọn èmi àgbọ̀dọ̀ táwọn ọmọdé yìí ṣé ìyá yín ọ̀ya wèrè èmi mọ̀ ya wèrè wù. àṣìpa fi wọ́n lẹ̀ o ọ̀rọ̀ wọn yé mi o ọ̀rọ̀ yín ó ti wá yé mi wáyé ẹ bẹ́ẹ̀ bá ló kọjá mi kẹ ẹ wá tó bá ló kọjá wọn wà jẹ́wọ́ fún yín pé mi bàbá yín èmi mo pè yín wálé ayé. ẹjọ́ ọmọ yìí ẹ má jẹ́ kí bàbá yín ló ṣe lóbì ẹ̀ ń pé bàbá yín ló fáwọn. àṣìpa kú bẹ́ẹ̀. aṣọ̀run. ilẹ̀ aṣọ̀run báńkì àwọn aláìmọ̀kọ́mọ̀kọ́ ni wọ́n gbẹ̀rẹ̀ lálábọ́kà lákàáyé sí mọ́lẹ̀ lọ́mí lẹ́mẹ́jẹ̀rẹ̀ ọ̀ lọ́sọ̀ lẹ́bí mọ̀kímọ̀ bọ́ra máa rí wọn lọ́sọ̀ wọ̀gùn ọ̀yá ńgbà kò ní dáa fún yín. èmi aṣọ̀run. aṣọ̀run ó ti sínú bí. èmi aṣọ̀run. aṣọ̀run ó ti sínú bí. ẹni mọ̀ mi ọkọ mi ẹni kọ̀ mi ọmọ mi. mo máa ṣe nínú aṣọ̀run. àṣìpa àgbà kan fẹ́ kẹ́ni kan ò gbọ́dọ̀ kanú bẹ́ẹ̀ sì ni kò gbọ́dọ̀ sínú bí bí ọba fẹ́ kílé tó wọ́n kàn kọ́ da kúrò. ìpè tó tú ìpè tó wó dá. àwọn ọmọ rẹ padà nù yìí. àwẹ ojú tí mo dì yìí ọ ṣe kẹta wọn ti ń bá là. aṣọ̀run. ọ ṣe kẹta èmi ẹ sì pẹ́ ni mò ń bá ọ sọ̀rọ̀. ọ ṣe kẹta wọn o. aṣọ̀run. tinubu bá bí mi ọ ṣe kẹta tẹ̀lé wọn. èmi lẹ́bàá ló kọjẹ́ ikú ni ó pa yín òkè ni ó wọlú yín ọmọ àgbọ̀nà ẹ ní délé ẹ ní dọ́rùn ọ̀hún ibi òkú yín jẹrà mọ́nu mo wá fẹ́ wo bàbá làbà bẹ́ẹ̀ ni tí wọ́n fẹ́ sọ pé orí ìbùnú kò dáa kó gbá kábàkọ́ lọ rèé túnṣe àtúkútúkú yín. Àdìsá bá mi ṣiṣẹ́ mi dáadáa o. wọ́n ṣe. torí wọ́n ní ìrànyìn ọjà òun là á gbọ́ ta fi ń nájà. àwọn kan lóròyìn rẹ bó ṣe ń kọpẹ dáadáa tó
kọ́ má dàbí yìí tí mo gbé fún sàǹsì o. nígbà tẹ́ ti fẹ́rẹ́fẹ́ lẹ́yìn dán mi wò ẹ̀ fi iṣẹ́ tí wọ́n ṣe. mo ti mọ̀ pé ọ ṣe dáadáa torí ẹni tó sọ̀rọ̀ ẹ fún mi kò lè purọ́. àwọn obìnrin ọ̀yá wo kìíní tó gbélé ń lọ́wọ́ yìí eléyìí o n ò rò pé eléyìí mú rárá. ẹ̀yà tí mo ti ń kó láti jẹ ni kódà kò sí wọn tí ò lè ṣe. bí èèyàn bá gbélé ìdílé onígbèsè yóò dojú tì í. sọ́ọ̀lẹ̀ fi dáhùn wò. kí n dánwò lára rẹ. awù dáwò lára mi. ó dà ṣẹ́sẹ̀ rẹ ni kí n dánwò ní àbórí rẹ. imú mi ni ọ̀sá sáwò dáwò. imú rẹ. imú mi ni ọ̀sá sáwò. ìwọ tó ní ìdánwò wọ́n sì dánwò. imú rẹ. ọ̀sá mi àṣà ìkànnì ọ̀. ṣebí wà ló ní ìdánwò mo sì dánwò lára rẹ. tí mo rò pọ̀ fẹ́ fi bá ṣe é ni. kí ló wá ń pariwo fún. wo ó pariwo ó pariwo n ó gbowó mi lọ́wọ́ rẹ ọ̀ bá mi nídìí bóun ò dìde bóun ò má dìde. owó kọ́ owó ní ìka burúkú ìka yẹ ẹ wo ojú mi o imú mi o ojú mi o mo mà sálágbàṣe gbà o mo sálágbàṣe gbà wọn mọ̀ pé yóò ṣerú eléyìí o ojú mi o imú mi o yẹ gbogbo èèyàn ní ó gbórí kọ ẹ. ẹ̀yin ìyá o. ìyá ló lọ́mọ. ẹ̀yin ìyá o. ìyá ló lọ́mọ. ìyá ni wúrà bàbá ni jígí. bẹ́ẹ̀ni. níjọ́ ìyá bá kú ni wúrà bàjẹ́. bẹ́ẹ̀ni níjọ́ bàbá bá kú ni jígí ọmọ wọ̀ mí. ẹ̀yin èèyàn mi gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí ló jẹ́ àpè pàdé tá a pè yìí gbogbo àwọn àjálù burúkú tí ń ṣẹlẹ̀ ó sì jẹ̀mí gbogbo wa lọ ọmọdé ń kú àgbà ń kú kí ló dé kí ni nǹkan tá a fẹ́ ṣe sí i. ẹ wo gẹ́gẹ́ bí èrò tèmi àti bí àmọ̀ràn tèmi fẹ́ fún gbogbo wa èmi wò ó pé n tí ń ṣẹlẹ̀ yìí ó ti pọ̀ jọgbó orí gbogbo wa lọ kó ní gbó digbá kálábò dàgbọ̀n kágbókò bòmí lọ. ṣé ẹ ti gbàgbé pé orí la fi rìn wọlú ìlú yìí kì í ṣẹ̀ṣẹ̀. ẹ wo ẹ̀yin èèyàn mi bí ìlà ò ṣe gbé a sì mọ gbé lálàá o. mo tẹ̀ lọ́rọ̀ rẹ. bápá ò bá ṣe é ṣán a sì ká a mọ́ rí. ẹ wò ó orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o kí la fẹ́ ṣe báyìí. ìmọ̀ràn tèmi ni wípé ká kóra wa láàfin ká lọ fọ ìhónú hàn fún kábíyèsí. ó di ṣíṣe ó di ṣíṣe. ikú lọ nílẹ̀ yìí o èṣù lọ. èṣù lọ nílẹ̀ yìí o èṣù lọ. burúkú lọ nílẹ̀ yìí o èṣù lọ. èṣù lọ nílẹ̀ yìí o èṣù lọ. ikú lọ nílẹ̀ yìí o èṣù lọ. èṣù lọ nílẹ̀ yìí o èṣù lọ. àdánù kúrò nílẹ̀ wa èṣù lọ. èṣù lọ nílẹ̀ yìí o èṣù lọ. burúkú lọ nílẹ̀ yìí o èṣù lọ. èṣù lọ nílẹ̀ yìí o èṣù lọ. ọ̀dà àbò lọ jẹ́ bàbá olóye o sì méèyàn bíi mẹ́fà ọ̀pá lọ́jọ́ kan ṣoṣo. ìyálóde má ra àǹtí èsè tèmi bọ̀ mí lọ́rùn èèyàn mẹ́fà bíi bò èèyàn méjì péré ni àwọn ọmọ mi ni nbẹ́ mi mo bí wọn èmi mo sì pa wọ́n. èèyàn méjì tí ń bẹ́ nú oyún ṣé ìwọ ọmọ iye ọmọ tẹ́lẹ̀dùwà fi sí wọn nú tán fẹ́ bí fún wa ni kódà bàbá ló pa mẹ́wàá déédéé ni. ó tiẹ̀ tijú ọ̀gàǹgà lọmọ rẹ jẹ́ ọmọ rẹ ìjógóńgò èwo ló kọ́ re ẹ wá àwọn tá a fẹ̀yìntì pé ká mọ dundun ọ̀sán àwọn tá a jọ ń ṣèlú àwọn èèyàn tó yí oríjà àṣẹ̀gò tá a tó jọ ń gbénú ìlú pọ̀. ẹ àti àgbẹ̀ èwo tó ń tajà lá ayé làgbé ẹni rí ọtí ọ̀sásòbí àdá òpè èèyàn lọ́mọ ọ̀rẹ́ rẹ̀ ọ̀fọ́ ra lórí oríbó bó bá sọmọ ọ̀tẹ̀ ń kọ ó sì mú odidi ọmọ tó bínú ọlọ́sẹ̀ ọ̀sọ́dẹ̀jọ nílùú tó lọ́ba tó níjòyè ṣé kọ́ mọ̀ pa wá kì í ni àbọ̀ ọmọ péjọ ìbáyàn gbé ìlú àìpani kábíyèsí. àwọn èèyàn yóò gbójú bọ̀rọ̀ o ẹlẹ́sẹ̀ gbọ́dọ̀ lọ láì jìyà gbogbo sẹ́rí àtọ́ba tó ẹ̀dá fún un. ọ̀tún. bàbá ní bẹ́jọ́ ṣègùn tó làá mà ṣe làá sì dáná rẹ̀ olúwa mi àwọn ìdáná sọlé ẹ̀dá kun ẹ̀sìn yóò àlùwò. ayélujágbé kábíyèsí ọ̀rọ̀ lọ́gbọ́n. ọmọ ṣe o ẹ̀yin tá a wò pé kẹ́ ẹ ṣe ètò ìlú kó gún régé ẹ wá ń fi dà á ṣèlú ọmọ tó bí ọ̀sọ́dẹ̀jọ wá wo àṣẹ mi rèé o. igbó ló kù sí. ọ̀rọ̀ kí ni ń bẹ lẹ́nu aṣẹ́gìtà rẹ tó ní kẹ́nìkan pàdé rẹ láago méjì àárọ̀ kùtù. eyín tí mo fi ń bọ ṣe é má jẹ́ kí n fi bọ́ jẹ. wo
bó bá ṣe bí àṣẹ àwọn bàbá mi ni òrùn tó ń bẹ lókè yìí ò gbọdọ̀ wọ̀ tó fi sọmọ náà dè yẹn padà. bá a bá kọ̀ tó ọba ṣe bẹ́ẹ̀ kórùn tó wọ̀ n ó pè kí ìlú ọjẹ́lé rẹ ìrandíran rẹ ò tún eégún yóò ní sẹ́lú ìmọ̀ mi mo sọ bẹ́ẹ̀. àtẹ̀jù àti wọ́n gan gbogbo yín là á sìn pọ̀ láàyè. ọ̀dájú abiyamọ. èyí tó sì pààyàn kọ́. ìwọ mẹ́ni tó gbéṣẹ́ fún ọ Sàámú. ẹ dákun òun ló ní fi dánwò wo ó sì ná mú rẹ̀ sí mo sì fi dánwò nímú. wọ́n tọ́jú rẹ sínú túbú náà ni. ẹ dákun. ayélujáde itọ́ tí mo túlẹ̀ yìí tó kò gbọ́dọ̀ gbẹ. ọ̀ya. lọ kọ́ fọ ọmọ ní tẹ̀tẹ̀wọ́ bíi ní. bọ́ ọba ti ń sọ́dé èèyàn tán kó mú wa bá a ní. orí burúkú lọ nílẹ̀ yìí o èṣù lọ èṣù lọ nílẹ̀ yìí o èṣù lọ orí lọ nílẹ̀ yìí o èṣù lọ èṣù lọ nílẹ̀ yìí o èṣù lọ orí burúkú lọ nílẹ̀ yìí o èṣù lọ èṣù lọ nílẹ̀ yìí o èṣù lọ. kí ni tẹ́ ẹ fẹ́ o. kábíyèsí o. bí ikú ṣe ń pamọ́dé tó ń pàgbà nílùú yìí olódà wà nínú. ẹ wo kábíyèsí ẹ wo ọdún lásán sì kọ́ o kódà àti digbá àti dàgbọ̀n àti mọ́ àwọn ọmọ wa lọ́wọ́ à ń lọ ìlú bòmí. bẹ́ẹ̀ ni o ẹ wo ẹ̀yin olóye bí lọ́ọ́ bá ṣe gbé fún wa mọ́ a sì mọ kó lọ lálàá o. bẹ́ẹ̀ ni ṣé bọ́mọdé ṣe ń kúlẹ̀ yìí tágbàlagbà ń kúlẹ̀ yìí sódà bẹ́ẹ̀ ni. ìkànnì yín bẹ́ẹ̀ bá wa ṣe kà ẹyọ kọ̀ọ̀kan ni à ń fẹ́ inú ilé ibi ẹ ti wá ẹ mọ iye ẹmọ tẹ́ ẹ ti fọ́n kalẹ̀ láì ṣàfẹ́ ẹ pamọ́jọ bí ẹ dá ìlú wa kó tán ẹ̀yin láwọn èèyàn kan ń kú lẹ́ẹ̀torí ẹ̀ lẹ́ẹ̀fìlú lẹ̀. ẹ̀yin olóye lóòótọ́ la bímọ jọ o ṣùgbọ́n àlè lajúlẹ̀ káwọn ọmọ wa kú. kí ni n bá sọ tẹnu mi ò gbà bọ́n bá lógún àjẹ́ ti yá mi ju ọ lọ. èmi ò sí nú ẹni àjẹ́ lè pa o dáńpé lẹ́ẹ̀kan ìkọ́ kọ̀mọ̀mọ̀ sólóògùn tó lè parú wa lẹ́ẹ̀kan ìkọ́ tọ́ ọ bá bá jiyànjú mú sì jẹ́jẹ́ rẹ gbẹ kí ló mú ọ níwájú ta ló pè kí ló dé ẹ wà ń sá lọ ẹ lójú tì ní ẹ fẹ́ bàlújẹ́ ilé tẹ ẹ kọ́ ẹ fẹ́ finá sí ẹ sá lọ bẹ́ẹ̀ bá rí ibi lọ ẹ máa lọ bàbá ẹ mọ̀ sí pẹ̀ fún ọ. olóyè ọ̀tọ̀ àgbájá ìbàwọ̀ jẹ́ ẹ̀dàkùn ẹ̀dá ẹ̀yin obìnrin kẹ́kọ̀ọ́ kó báyé kó rè nú lóye àwa la fẹ́ yín lóòótọ́ ẹ̀dàkùn inú mi sì dùn nígbà tẹ́ ẹ ti lè mọ̀ náà àfin láti wá fi ẹ̀hónú yín hàn tẹ́ ẹ ti wá rí kábíyèsí ẹ jẹ̀bùrẹ́ o. ibi tí ẹ sọ̀rọ̀ dé ó yá wa jù bẹ́ẹ̀ lọ. ṣé ẹ rí onílùú òní ìfẹ́ kó tú ẹ rí i pé ẹ bá àánú lórí àpérò ni ọ̀rọ̀ bí ìlú ó ti tùbà bí ó sì túṣẹ́ làwọn náà ń sọ lọ́wọ́ àti ṣe ètò kó ń kálukú ọmọ lọ sí ilé rẹ̀ ṣe é gbọ́ ẹ wo ẹ má fìlú lẹ̀ orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ ẹ má relé. ẹ má bínú ẹ jẹ̀bùrẹ́ o ẹ má bínú o àti jẹ̀bùrẹ́. ìwọ sọ̀run àgbàlagbà oyè ọlọ́mọ ọmọ rẹ ni ó sì yìnbọn ọ̀pá wọn toyún àbí bẹ́ẹ̀ kọ́ ìwọ tó yẹ kí gbogbo èèyàn fẹ̀yìntì kí wọ́n mú dídùn ọsàn ó wá fẹ́ mọ fún wa ní kíkan bóbó inú rẹ̀ mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ àṣẹ mi rèé àti palẹ̀ àwòrán ogun alẹ́ ṣùgbọ́n ó sì kìlọ̀ fún kọ̀gbọ́. bẹ́ẹ̀ ni ọlẹ́ kí ọrùn. ṣé wúrọ̀ náà ní kí oyún inú rẹ̀ ká dè mọ́nú báyìí. bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ yìí pé alágbára lọmọ tó wà nínú ẹ̀ ó sì ń bọ̀ wá gbàjọba ni kò gbọ́dọ̀ bí o. bẹ́ẹ̀ ni olórí nítorí ẹ ti mọ̀ pé kékeré la ti pẹ̀ káwókò torí tó bá dàgbà tán yóò bá àgbẹ̀bọ nílùú ìní o. níwájú tani lọ́dọ̀ tèmi àbí lọ́dọ̀ lákàyé àbí níwájú oṣù láàlú. ẹnì ṣó lójú bá o ẹnì ṣó lójú bá o ẹnì ṣó lójú bá ká lọ bá dání wáyé wa kó bá wa ṣètò ayé wa ó ti yá lójú bá láwọn ọ̀run ẹnì ṣó lójú bá o ẹnì ṣó lójú bá o ó yá ẹnì ṣó lójú bá ká lọ bá dání wáyé wa
orúkọ mi ẹ béèrè ẹ ó sì fi gbà kí ayọ̀ yín kí ó lè kún.